بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. أما بعد, we praise Allah subhanahu wa ta'ala. He deserves to be praised always. We glorify Him. He deserves to be glorified always. May the peace and blessings of Allah be upon the Prophet sallallahu alaihi wasallam and his family and the companions. May the peace and blessings of Allah be upon us. May Allah forgive us our sins. May Allah make this gathering beneficial to us in this dunya and akhirah. May Allah make us better Muslims. We are still in Surah to Yunus, Quran chapter 10. We stopped at which verse? Now, verse 92, where Allah subhanahu wa ta'ala says that He was going to save, we deliver the dead body of Pharaoh out of the sea so that it may be a sign for those who come after him. It is a sign for those who come after him. Don't be arrogant. Allah knows how He can humble a person that is arrogant. When Pharaoh was arrogant, it's because he had powers in his control. He has powers he could do and undo. And he was shown the right way and the righteous way, but he chose to follow the wrong path, even though Prophet Musa والسلام, was sent to him to guide him. Then what was his end? The end was ignominy. The end was disgrace. His end was humiliation. Nobody prays for this, but that is the desire of Allah. Anyone that is arrogant, anyone that is naughty, anyone that is arrogant, that is haughty, that may be his end as well. Let's be humble. Verse 93, Allah subhanahu wa ta'ala says, verse 93, He says, A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. وَلَقَدْ بَوَّأْنَا بَنِي إِسْرَائِيلَ مُبَوَّأَ صِدْقٍ وَرَزَقْنَاهُم مِّنَ الطَّيِّبَاتِ فما اختلفوا حتى جاءهم العلم إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. Allah says, وَلَقَدْ بَوَّأْنَا بَنِي إِسْرَائِيلَ مُبَوَّأَ صِدْقٍ. We settled the children of Israel in an honorable dwelling place. In an honorable dwelling place. That is where we settled Banu Israel. وَرَزَقْنَاهُم مِّنَ الطَّيِّبَاتِ. We provided them with good things of life. فَمَا اخْتَلَفُوا حَتَّى جَاءَهُمُ الْعِلْمُ. They differed not until the knowledge came to them. They did not differ until knowledge came to them. إِنَّ رَبَّكَ يَقْضِي بَيْنَهُمْ يَوْمَ الْقِيَامَةِ فِيمَا كَانُوا فِيهِ يَخْتَلِفُونَ. Verily, your Lord will judge between them on the day of the resurrection in that in which they used to differ.
Here, Allah subhanahu wa ta'ala told us what was the fate of Banu Israel too. They suffered a lot in the hands of Pharaoh. For many years, they were persecuted. They didn't have any home to go to until Allah sent a Messiah to them in the person of Prophet Musa alayhi salatu wasalam, who came to rescue them. Now, Pharaoh and his host were destroyed. Allah says, we now settle children of Israel in an honorable dwelling place. Ọlọ́run ló wá gba àwọn Banu Israila, wọ́n wá gbà wọ́n láyé dáadáa. Nígbà wo lẹ́yìn ìgbà tó ń ti pa Fáráò náà run àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Fáráò, òun ti pa wọ́n run, ó wá gba àwọn Banu Israila láyé. Bàtà káyà tó jọ eléyìí. When we read a verse that is like this in Surah Al-A'raf, Allah says, وَأَوْرَثْنَا الْقَوْمَ الَّذِينَ كَانُوا يُسْتَضْعَفُونَ مَشَارِقَ الْأَرْضِ وَمَغَارِبَهَا الَّتِي بَارَكْنَا فِيهَا وَتَمَّتْ كَلِمَةُ رَبِّكَ الْحُسْنَى عَلَى بَنِي إِسْرَائِيلَ بِمَا صَبَرُوا. Àwọn Banu Israel, àtọ̀tún àtòsí ilẹ̀ Mísírọ̀ àti gbogbo àwọn ìlú tó wà lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀, kí la padà gba àwọn Banu Israel láyé tí wọ́n control bima sabaru, because of their patience. Because of their patience. Nítorí sùúrù tí wọ́n ṣe ni o. Àwa tí wọ́n ṣe ọ̀gá lórílẹ̀, àwa pa àwọn ọ̀tá àwọn apá wọn rẹ́ nítorí kíni, nítorí sùúrù ni o. Sùúrù ṣe pàtàkì. Àwọn Banu Israel, yesterday, they were under the control of Pharaoh, being persecuted, they suffered a lot, but they bore it patiently. Prophet Musa alayhi salatu wasalam was encouraging them to be patient. He was encouraging them to be patient. They were patient until what happened to Pharaoh. These people would not overpower Pharaoh. Wọ́n kéré sí ẹni tó lè lóhun ó dájú dọ̀pá Pharaoh. Pharaoh ló ń control ìlú. Ṣùgbọ́n ẹ wo bọ́lọ́run ṣe gbé agbára fọ́lẹ̀ nítorí sùúrù tí wọ́n ṣe. You too, when you are suffering today, because of your faith, you are suffering today because of your righteousness. You are suffering today because of your honesty. You are suffering today because of your uprightness. Be patient. Victory will be yours. When you are being persecuted today and you don't have any control over those who have subjected you to some suffering or persecution or punishment, it was hard to do it alone. Ọlọ́run mọ̀ bí ó ṣe yí agbára kó lọ́wọ́ wọn tí ó gbé fẹ́yìn. Indọ́lọ́run ṣe nìyí o. This is why our scholars would always advise us, when you have leaders who are oppressive, leaders who are tired, who are oppressive, who are unjust, don't go into a kind of uprising against your government. Don't try to topple your government. Be patient. When you have bad leaders, it's because the society is bad. Allah now appoints for you someone that suits you, that fits you, someone that is like you, because our leaders are a reflection of the society. Àwọn olórí tá ní bá ti rí Ọlọ́run tí máa yàn fún wa o. A kàn pariwo àwọn olórí ni bá ti rí nìyẹn o. Àwọn olórí tá ń pariwo yẹn, all our leaders that you are condemning, we shout, we clamor that they are this, they are that. That is who we are. If we remove these leaders and we bring a new set of people, they may do worse than what those who are there are presently doing. Because you know the case of corruption is everywhere. Illa Rahim. But when you have leaders who are oppressive, the first thing is not to change your government. It may be to change yourself. Change your behavior. Change yourself. Change your behavior and be patient. Sùúrù ṣe pàtàkì. Ogun tá bá ń wá bá ṣe ń wá náà kọ́ ló ṣe lè máa tẹ̀ wá lọ́wọ́. Africa ní sùúrù. Even in Nigeria here,
ọ̀pọ̀lọpọ̀ owó ní àròjinlẹ̀ àròjinlẹ̀ àwọn kí ló ń ṣẹlẹ̀ lánàá káwọn ohun tó ń ṣẹlẹ̀ lénìí. Or we should look at what is happening today and try to rationalize and try to think about what are the causes of what we are suffering today in our country. The economic hardship, abject poverty, insecurity, and many things. There are a lot of factors responsible for this. Many of us don't seem to look into those factors. We only trade blames. We put all blames on our government. We don't know that the government, they are just individuals. They cannot do miracle. They cannot do miracle. We are not ready to change. And we don't even have patience enough. We always complain. Allah subhanahu wa ta'ala says, He gave victory, He settled Banu Israel in honorable dwelling place, and He provided them with good things after years of long suffering. Allah, and this is what Allah did for them. One and suru. Ugoso to ba de be leni, this suru, iti o le ja koko, iti o si le je òpin. It has been part of life to have some misfortune. Àwọn kan be tí ó mọ̀ ṣẹlẹ̀ láyé, they are beyond our control. Allah wants us to worship Him through sabru or shukru. Ọlọ́run fẹ́ ká fi sùúrù àbí ọpẹ́ ká fi yìn òun ni. Certain things will be happening in our life which are beyond our control. These things may be good or bad. When they are good, Allah wants praise and He wants gratitude. Ó fẹ́ ká dúpẹ́. When events of life are bad, Allah wants patience. Ọlọ́run fẹ́ ká fi sùúrù sí òun ni. Gbogbo ògbà pátá Ọlọ́run ní tí ń fẹ́ ká fi sí òun, ẹ má jà sí àṣìṣe. If Allah wants you to be patient because of what you are suffering, because of your misfortune, and you cannot be patient, you are complaining about Allah, you are just complaining, you even abandon worship. Ẹlòmíì bẹ̀ tó bá wà ní ìṣòro kò ní sin Ọlọ́run o. Tẹ́lòmíì bá wà ní ìṣòro kò ní sin Ọlọ́run o. Ó ní Ọlọ́run tó ní kí ọba dáǹsì láti jọ ètò wá ní kí léyìí ìṣẹ̀lẹ̀ sínú lámà wá sí. Subhanallah. Ó fi wàhálà kún ìdààmú. Ọlọ́mọdé yẹn ṣe rí ibú lọ́run. Àti rí ibú ayé àti tọ̀run ọlọ́mọdé á ṣe kankan bẹ́ẹ̀. Gbogbo tó bá dé bá wa láyé, ẹ má bínú sọ́lọ́run o. When you are angry, don't be angry at Allah. Don't be angry with Him. Whatever happens to us in life, Allah has a wisdom for it. Be patient. Be patient. Whatever happens to you in life, just won't be the first and it won't be the last. Kọ́lọ̀n kó ṣe dà kó fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kọ́lọ̀n kó dáàbò rẹ̀ bò wá. Àwọn Bani Israel lélẹ́yìí o, lẹ́yìn ìgbà tó ti sọ́fà tẹ́ àwọn tọ́lọ́wọ́n bá ṣe fún wọn. Ẹ̀tọ́ wa wo ọlọ́ni fàmáfítálà fún àtàjà ahumul ilm. Then they were not divided until knowledge came to them. Àwọn náà tó wá tó pín yẹ́lẹ́yẹ́lẹ́ nígbà wo. Lẹ́yìn ìgbà tí knowledge wá bá wọn tán, when the knowledge came, knowledge that was meant to do what? To unite them. It was after the knowledge reached them that they now got divided. Ó mà ṣe o. Kí ló wá fà á ní unity kí á gbé yẹ̀wò dáadáa. Lamakhtalafu hatta ja'ahumul ilm. They did not got divided until when knowledge came to them. Why? Did the knowledge bring division with it? Did knowledge bring division with it? No. Like the Muslims, you see us, we are so divided, even though we have access to knowledge, better access to knowledge than happened in the past. Tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tírà táwọn bàbá wò mà ọmú tàkọ́ dì mú náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tírà yẹn làwa ti mọ̀ lónìí. All the books, reference materials that the past people did not know, they could not lay their hands upon. We have them today. And even more than that, we have everything at the tip of our fingers. Tábà ti lè gbé Google báyìí. Any tírà tó bá fẹ́ download, wàá download then wàá máa kà á lọ ni. Any book you want to download, you download everything, you'll be reading it. Any book, any hadith you want to confirm its authenticity, is very easy for you. Just type the hadith, is it authentic or not? Scholars have completed work on this. Yet, look at our division. Everybody ṣe wá pín yẹ́lẹ́yẹ́lẹ́. Everybody ṣe pín yẹ́lẹ́yẹ́lẹ́. Ìjọ náà wá lọ lóríṣiríṣi. Ẹgbẹ́ náà wá lọ lóríṣiríṣi. Eléyìí ní báyìí, tọ̀hún ní báyìí. Eléyìí mọ̀ bú tọ̀hún. Àwọn àlèfíà ọmọ bíbà bíyà. Àwọn tàyíyà, wọ́n láwọn tàyíyà àwọn lẹ́sìn. Àwọn jìmíyà, àwọn ló tún máa tún kórìíra àwọn àhíyà ní wọ́n táwọn dàlíyà ní òsì lójú ọ̀nà. Subhanallah.
فما اختلفوا حتى جاءهم العلم kí wá ló fà èyí tó fà jẹ́ mọ́ ẹ bá ti wọ àyà yìí kíní kan fẹ́ ẹni tó bá ti há Quran dáadáa àbí tó bá máa ka Quran dáadáa tó bá ti ka àyà yẹn lọ kíní kan fẹ́ kó sínú ọkàn kí ni nǹkan náà فما اختلفوا حتى جاءهم العلم mo rẹ̀ tí ó máa ń wí kíní kan àyà yìí kọ́ mọ́ فما اختلفوا حتى جاءهم العلم ẹnìkan sọ kíní kan bagiyan onánu àyà yẹn pọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run má ti ń sọ pé tó fà tán fi pín yẹlẹyẹlẹ onáni kí ni bagiyan bainahum ó pọ̀ bẹ́ẹ̀ inú Al-Qur'an Al-Karim ìgbà tí wọ́n wá yapa onáni tí ìgbà tí wọ́n wá dé tí wọ́n ló fà tí wọ́n fi yapa why were they divided when knowledge reached them it is bagiyan bainahum ó tó bí ọ̀nà márùn-ún bẹ́ẹ̀ inú Al-Qur'an Al-Karim about 5 instances bagiyan bainahum in tó fà tó fi yapa nìyẹn ìmọ̀ yẹn kọ́ kí ni bagiyu náà ni kìíta ìlara ẹ̀gàn envy spite rancor selfishness and so on and so forth ìmọ̀ wáyé in tó fà nìyẹn ọ̀nà fi yapa and that's what's happening too today amongst our scholars, or so-called scholars, our preachers. Ìlara ẹbá tí láfà mí tí ń bú àfà mí ẹ̀wù dáadáa ẹ̀rì pé ẹgẹ̀ wà ń bẹ ìlara wà ń bẹ bí ìbá ṣe bẹ́ẹ̀ wá sí dédé di èébú. Why would you be preaching and you will be saying something bad about another person and you claim to be Ahlus Sunnah together? You claim to follow the same methodology of the Salaf. You're on the same methodology of Salaf Salih. You're on the same methodology of Ahlus Sunnah Jama'ah. Why would you be cursing one another? Why would you be saying bad things about one another? Ìlara ló máa ń fa tàfà mí. Ìgbé àwọn ọmọ tán gbọ́ wà sí ọdún fẹ́ pọ̀ jù wá lọ. Ó ti fẹ́ ní popularity. Ó ti fẹ́ ní ibi tí wá lọ. Onímọ̀ wá wá nǹkan tí fi ra nǹkan mọ́ ẹlẹ́ṣẹ̀ ó lè sọ lókọ. That's when you hear names like Mumayyi'un oríṣiríṣi orúkọ ma anzalallahu biha min sultan. We don't need this. Especially in the rank of Ahlus Sunnah, those who claim to follow the Sunnah and Jama'ah. You don't need it. Preach. If you know that anyone has made a particular mistake, anyone who is a scholar of Ahlus Sunnah wal Jama'ah, they will hardly make mistakes. I'm not saying they will not make mistakes. Ẹ̀dá kan tí ó pé ò sí, but they will hardly make mistakes. Torípa ní àwọn máa dá, wọ́n ó sì ṣe kí ni, wọ́n wo ad-dalil wal istidlal. Ad-dalil, wọ́n wo ẹ̀rí dáadáa, wọ́n tún wá wo turuqul istidlal. Báwo la ṣe máa ń yọ ẹ̀rí látara ń ta àpèlẹ́rí yẹn? The scholars will do this very well. And they have good intention of guiding others, not misleading others. That is why many people, Allah has placed their love in their hearts because they are guiding them. And if you look at them very well, they connect people with Allah. That's one of the ways to recognize a true scholar in Islam. The true scholars will want to connect you with your Lord, Allah. Ó fẹ́ kẹ́ mọ̀ Ọlọ́run ọba sí. Ó ní sọ pé ẹ̀yin ò lè ṣe léyìn ẹ máa gbé bó ìṣòro yẹn ágbé wá bá wa ni. They want to connect you. Báyìí Ànábì ṣe ní ká ṣe. Báyìí Ànábì ní ká ṣe. They want to connect you with Allah. They want to get you closer to Allah. They will always talk about Jannah. They want to better your character. And when you are close to them too, you will not find any contrary to what they preach. There is how to recognize scholars. Not that scholars, true preachers of Islam, are not those who always talk about others. Ẹbá ti ráfà tó yẹ gbogbo gbà títí ẹ̀ báyìí, bí kó máa sọ̀rọ̀ lágbájá, ọ̀rọ̀ làkásẹ̀gbè, ọ̀rọ̀ kìnnì kan, eléyìí kìnnì kan ni, eléyìí kìnnì ló kó sí, eléyìí sùrùríyà ni, eléyìí jàǹjàlíyà ni, eléyìí kọ̀tìkọ̀tíyà ni, eléyìí kìnnì kan. Kó máa wá sọ̀rọ̀ àwọn èèyàn káàkiri, ẹ ṣọ́ra fún wàásù irú àwọn bẹ́ẹ̀. Kí ni bẹ́ẹ̀ bí wàásù ló káfí ní mọ̀nà lọ? Preaching in Islam is to guide others. Is to guide others, not to use it as a means to popularize yourself,
to claim that you are the most knowledgeable of all persons. About the matter of only you could tell them to Emakala in Makani. Yamasi Masopon, no Nimaju. About Malabia, Ubawele, Nekalabaja, Nima Kaka, Alai Makani Wana. Which were about here, Maju Maloni. One in this year is no Bashakini. I'm shaking. Gbogbo aṣọ tí kọ́ sí lásá lórùn tó bá ti ẹ̀mọ̀ kan pa ara rẹ̀ ìyẹn kún ní nímọ̀ kó dá lójú pé ìmọ̀ wà kó mọ̀ wá polúgbò ẹ̀gbẹ́ aláhí ẹnìkan kò nímọ̀ tó wà àpẹẹrẹ aláìmọ̀ kan nù. Ìmọ̀ máa ń súnmọ̀ mọ́yọ́ lọ́nà. Ìmọ̀ máa ń jẹ́ kí èèyàn bẹ̀rù Ọlọ́run ọba sí ni. Ìmọ̀, when you have true knowledge, in fact, your relationship with Allah will be better than what people know about you. Into wọ́n gan mọ̀ nípa ara rẹ̀ láàrin ìrìn àtọ́lọ́run ojú táwọn èèyàn mọ̀ nípa rẹ̀ lọ. Wọ́n náà mọ̀ pé no, I don't want people to discover how close I am to Allah. Òun náà nǹkan tó ń ṣe pamọ́ jẹ́ pé táwọn nǹkan tó jọmọ́ súnnà people may not be aware of. What you know about yourself with Allah is better than what people know about you. Not that máa polongo ara ẹ̀ máa wá gbọ́ yẹn káàkiri. Da'wah is to correct others. Allah says, they did not get divided until when knowledge came to them. Inna rabbaka yaqdi bainahum yawm al-qiyamati fima kanu fihi yakhtalifun. The Lord will judge them on the day of resurrection in that which they used to differ. Gbogbo ntan ṣe yapa inú sí Ọlọ́run máa ṣe kíni ó máa judge wa lọ́jọ́ gbéǹde al-qiyama. So what we have differences of opinion about Ọlọ́run ní gbogbo ẹ̀ ní òun ju yé wa lọ́jọ́ gbéǹde al-qiyama. Ó ní ìdí àmì ti dààmú ara ẹ̀. You don't need to be judgmental. All you need to do, make sure you are on the right path. You follow the Kitab and Sunnah. You follow the examples of the Salaf and Saleh. You're on their methodology, and you make sure you conduct yourself in the right way. You always seek knowledge. And ìyẹn máa wá mọ̀ tó yẹ kúrò láyé ni ìyẹn máa tán alóṣọ́wọ́n kún mọ̀ tó gbọmọ Kùránì tán ó yà mọ̀ Kùránì débì kan ní ìyẹlé máa tán ọba tó ń tún ká ọba tó ń tún ká tó mọ̀ tó bá nǹkan mi pàdé ni bí Kùránì ṣe rí nìyẹn ó gbé tafsir ni. Why do we have many books of tafsir if not because this knowledge is like Allah describes the verse in the Quran is like an ocean. When you convert all the trees in this world into pen to write the knowledge of Allah, in fact you were sure all the ocean writing the knowledge of Allah. Even if you bring more and more oceans like this, you won't be able to finish the knowledge, the expanse of the knowledge of Allah. Allah ni ogun tan ṣe yapa lórí ẹ̀yẹn tó bá di lọ́run ó joyè wa má dààmú are ọmọ ní àwọn kìnìkan ẹnìkìnìkan àwọn kìnìkan mójútó rẹ̀ ni Ọlọ́run ní bí ẹni pé ẹnìkankan Ọlọ́run máa bí ẹni pa ara rẹ̀ ni. Tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wa la tus'aluna amma kanu ya'malun. Yawma ta'ti kullu nafsin tujadilu 'an nafsiha wa tuwaffa kullu nafsin bima kasabat wa hum la yuzlamun. Nínú Suratul Nahl, Ọlọ́run ní àti ọjọ́ náà, Suratul Nahl, Quran 16 verse 111. Yawma ta'ti kullu nafsin tujadilu 'an nafsiha. Remember the day when every soul will come to defend itself. What to offer? Kullu nafsin bima kasabat. Everyone will be fully recompensed with what they did in this world. Suratul Nahl ni aya 111. Ọlọ́run ní àrántí ọjọ́ náà. Tati kullu nafsin tujadilu an nafsiha. Ẹni kálukú wá wáyé wá defend ara rẹ̀. Èyí tí wọ́n múra sí nìyẹn. Bó ni máa ṣe pass ọjọ́ tọ́lọ́run bá ní kí n wá defend ara mi. Bó lógún mi ṣe dọ́gbọ́n. Nígbà tó bá ní kí wọ́n defend ara mi yá, wọ́n yí ẹ̀rùn mi wò. They want to examine my salat. Do you think my salat will be perfect or not? They want to examine my fasting. Will it be perfect or not? They want to check my heart. They want to pick my wealth. Where did I source my wealth? From halal or from haram? When I got it, did I pay my zakat or not? Did I do my duties or not? They will examine this. When they examine your tawheed, do you think you will pass or not? When they examine your followership of Muhammad sallallahu alaihi wasallam, do you think you will pass or not? When they say man rabbuka,
Do you think you'll be able to give correct and accurate answer or not? When they say, Man Nabiyuk, who is your prophet, will you be able to say accurate answer in your grave? When they say Madinu, will you be able to say the correct thing and accurate thing? That's what should matter to you. Into Brahman Gosakan Junior, Yawamatati Kulu Nafsin Tujadilu and Nafsiha. Remember the day when everybody will come to defend ourselves. What wafa Kulu Nafsin. Ma amin ma kasabat wa hum la yuzlamun. Any kokan wa sanwó lẹ́san tẹ́ ní kálukú gbé ṣe. Ah, ní sábòsí bẹ́ẹ̀ nìkan o. In tó ṣe ló gbà. Ìgbà tá a fi wíkàlà fi san. Ọjọ́ ilé ọkọ̀ tóbi lọ́kàn àwájú. Ọlọ́run ti ní kí ni o. Ogun tá à ń ṣe yapa lórí ẹ̀, ó máa yanjú ẹ̀ fún Ọlọ́run. Verse 94. فإن كنت في شك مما أنزلنا إليك فاسأل الذين يقرؤون الكتاب من قبلك لقد جاءك الحق من ربك فلا تكونن من الممترين. Allah says, فَإِن كُنْتَ فِي شَكٍّ مِّمَّا أَنزَلْنَا إِلَيْكَ فَاسْأَلْ. So if you, Muhammad sallallahu alaihi wasallam, you are in doubt concerning that which we have revealed to you, فَاسْأَلِ الَّذِينَ يَقْرَؤُونَ الْكِتَابَ مِن قَبْلِكَ. Then ask those who are reading the book before you. لَقَدْ جَاءَكَ الْحَقُّ مِن رَبِّكَ. Verily the truth has come to you from your Lord. فَلَا تَكُونَنَّ مِنَ الْمُمْتَرِينَ. Do not be of those who doubt it. Ayayi, Allah sọ fún jíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. In kunta fi shakkin mimma anzalna ilayk. If you are in doubt about what we have revealed to you, tó bá ń ṣe èméjì nípa ń ta fi ránṣẹ́ sí ẹ. Àkínwá ló ṣe, fas'al, béèrè lọ́wọ́ àwọn àwo, alladhina yaqra'una al-kitaba min qablik, those who were reading the book before you. Listen to what they will tell you. Was the Prophet ﷺ in doubt? Allah says, لَقَدْ جَاءَكَ الْحَقُّ مِنْ رَبِّكَ. The truth has come to you from your Lord. You don't even need to doubt and you don't need to ask. Because some non-Muslims use this verse sometimes to say, look at what the Quran has said. That Allah even told Muhammad ﷺ to ask the Christians. If he didn't know something, he should ask the Christians. The verse, Allah was telling the Prophet sallallahu alaihi wasallam, in kunta, if ever you may have any doubts, then you can ask. But this is the truth coming to you from the Lord. If you still need to ask, then ask. Why would you ask? When the truth is coming to you direct from Allah, Allah says, the truth has come to you from your Lord. You don't need to doubt, and you don't need to ask. The Prophet ﷺ said, nah, I'm not in doubt, I will not ask. In the report. So it is in kunta. If it may happen, it may not happen. But the point here is, you don't need to ask them. And if you ask them, the sincere ones amongst them will confirm the truth that has come to you, that your prophecy about you is contained in their books. O anu Taurata, also anu Injil, Ikolon Makbanem Muhammad sallallahu alayhi wa sallam. O anu Taurat, O anu Injil, Ikolon Makbanem Muhammad sallallahu alayhi wa sallam. This is why in Surah Al-A'raf, Quran chapter 7, verse 457, Allah says, الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل. الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل. يأمرهم بالمعروف وينهاهم عن المنكر. Ànábì tó yẹ pé òun ti kọ nípa ẹ̀ sínú Taurat àti Injil. Even the Bible as they have it today, bá ṣe ní Bible lé ní ẹ̀, èyí tán pè ní Old Testament àti New Testament, gbogbo ẹ̀ pátá ìlànà àfáà ti ṣe nànà. Bẹ́ẹ̀ ṣe lè yọ oríkì Ànábì sallallahu alaihi wasallam. Ibi tí Ọlọ́run ti sọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, gbogbo àwọn àfáà ṣe kíni o, òní wọ́n yẹ ẹ̀nẹ̀nà ìpé ibi bí Ànábì sallallahu alaihi wasallam Ọlọ́run ṣe kíni, Ọlọ́run sọ ọ̀rọ̀ rẹ̀. Fún àpèjúwe, Deuteronomy 18, àwọn àfóní ìntọ́lọ́wọ́ bá ń sọ bí Ànábì Ọlọ́run bá ń ṣe kíni, Muhammad sallallahu alaihi wasallam, this is a prophecy about him.
and many other places. If you look at the book of John, chapter 12, 14 to 16, and many other places like that, it can be that we distribute freely. That one is the key to the kingdom of God. So it's free to whoever wants to get a copy. It's always available. It has been sponsored. Then I wrote one big book on religious comparative. I call it, Oh God, which is your religion? Oh God, which is your religion? Part 1 and part 2, about 297 pages. Alhamdulillah, some of those who are in doubt about Islam, when they read it, Allah brought them back to Islam. And we have seen some who read it, they were not Muslims before, and Alhamdulillah, they embrace Islam. Just reading this book alone. So we need to propagate our faith. We need to propagate our faith. So what I'm saying is, Allah tells us that the mention of Muhammad sallallahu alaihi wasallam, Allah tidakwa nabi na wanti ato sawaju al-Quran. So Allah tells the Prophet sallallahu alaihi wasallam, if you are in doubt, is if, but the Prophet says he was not in doubt. Allah says, the truth has come from your Lord. So you don't need to ask anyone and you don't need to be in doubt. If that is the case, Allah is not telling Prophet Muhammad sallallahu alaihi wasallam to ask the Ahlul Kitab. It's not instructing him to do that. Because Surah Yunus was even revealed in Mecca. And in Mecca, there are no Ahlul Kitab. There are no Ahlul Kitab. If you were to ask them, you have to travel to where they were. So what Allah is telling us, Muslims, is that we should have firm faith in our belief in the revelation that has come to us. We don't have any reason to doubt. Verse 95, Allah says, وَلَا تَكُونَنَّ مِنَ الَّذِينَ كَذَّبُوا بِآيَاتِ اللَّهِ فَتَكُونَ مِنَ الْخَاسِرِينَ. The last part of 94, Allah says, فَلَا تَكُونَنَّ مِنَ الْمُمْتَرِينَ. So do not be of those who doubt. Emma wa na don't see a medio. The button see a media lesson. Everyone see a media ko shekini. Will lesson. So if you want to learn the Quran, look at how Allah started the Quran. Alif Lam Mim, after Fatiha, I mean. ذَلِكَ الْكِتَابُ تِرَاوَهِنِّ لَا رَيْبَ فِيهِ. There is no doubt about it. This is La An-Nahiyatu Lil-Jins. La Rayba Fi, there is no doubt in it. No doubt about its content, no doubt about its origin. La Rayba Fi, ay la taribu fi. You should not let your mind entertain any doubt about it. The Bible says, "Gbogbo ẹ má jẹ́ kí ọkàn yín ṣe méjì nípa Al-Quran, nípa Islam, nípa ọ̀run." That is why Allah says in Surah Al-Hujurat, "Innamal mu'minuna alladhina amanu billahi wa rasulihi thumma lam." إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا. Ọlọ́run إنما المؤمنون àwọn tá a lè pè ní mùmínì الذين آمنوا بالله làwọn tá gbọ́ Ọlọ́run bá gbọ́ ورسوله wọ́n sì gba òjíṣẹ́ rẹ̀ gbọ́ ثم lẹ́yìn náà لم يرتابوا kò sí èméjì nípa àgbàgbọ́ wọn. إنما المؤمنون أداة العصر nìyẹn ẹni tá a lè pè ní mùmínì. These are the only ones we can call believers. They believe in Allah, they believe in the messenger of Allah, Kitab wa Sunnah, they practice Islam, thumma lam yartabu. They don't have any doubt. Tó bá tin sí èméjì nípa ẹ̀sìn nípa Islam, ó lẹ́sìn. Tó bá tin sí èméjì nípa Al-Quran, ó lẹ́sìn. Tó bá tin sí èméjì nípa Rasul, ó lẹ́sìn. Tó bá tin sí èméjì nípa ọ̀run, ó lẹ́sìn. Tá lè jẹ́nà tí ẹ wà bíná, ó lẹ́sìn. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا. You should not have any doubts. Allahul Musta'an. Verse 95, Allah now says, "Be not of those who deny the revelations of Allah, for then you shall be one of the losers." Má wà nú àwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n pe ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́ o. Ẹni tó bá lè pe ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, Yusufu. Ẹni tó bá lè pe ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, yóò ṣe kíni o. Yusufu, anyone who denies the revelations of Allah. Ẹni nú Yusufu, Ọlọ́run ọba tó dá wa ló sọ bẹ́ẹ̀. Ẹ má jà wá àwọn tó pẹ̀pẹ̀ Ọlọ́run ọba nírọ́. Verse 96. Allah says, "Innal ladhina haqqat alayhim kalimatu rabbika la yu'minun." Truly, those against whom the word of your Lord
has been justified, will not believe. وَلَوْ جَاءَتْهُمْ كُلُّ آيَةٍ حَتَّى يَرَوُا الْعَذَابَ الْأَلِيمَ. Even if every sign should come to them until they see the painful punishments. Allahu Akbar. Verse 96 and 97, Allah tells us that there are some people that the word of Allah has been justified. They will never believe. Even if they see every sign, they will still not believe until they have seen the punishments. Why? Some people are so obstinate. They are stubborn. Àwọn kan bẹ tó jẹ́ kí wọ́n ní agídí ọkàn, kò sí ẹ̀rí tẹ́ fi hàn wọ́n wò nígbà. Irú àwọn tó bá wá gbà tá ṣe mọ òdodo, tọ́kàn wọn mọ òdodo tán wá ń lo agídí tí wọn ò tẹ̀lé, kí wọ́n lókù tí ó jẹ ti tiwọn. Ìyà náà ni. Before these people believe, it is only when they see the punishment they will believe. But it will be of no use to them. Kò ní wúlò fún wọn mọ́, ẹ má jà wà nínú wọn. Verse 98, Allah says, فَلَوْلَا كَانَتْ قَرْيَةٌ آمَنَتْ فَنَفَعَهَا إِيمَانُهَا إِلَّا قَوْمَ يُونُسَ لَمَّا آمَنُوا كَشَفْنَا عَنْهُمْ عَذَابَ الْخِزْيِ فِي الْحَيَاةِ الدُّنْيَا وَمَتَّعْنَاهُمْ إِلَى حِينٍ. Allah says, فَلَوْلَا كَانَتْ قَرْيَةٌ آمَنَتْ. If there were any town that believed after seeing the punishment, فَنَفَعَهَا إِيمَانُهَا, and his faith, his belief, at that moment saved it from punishment, إِلَّا قَوْمَ يُونُسَ. There was none. It was only the people of Yunus. This is where this surah took its name. Surah to Yunus is because of this verse. It is only the people of Yunus that these ever helped. Káwọn èèyàn ti rí ìyà, káwọn aláwọn gbàgbọ́, kí ìmánì yẹn wá ṣe wọ́n láǹfààní, Ọlọ́run ò ṣerú ẹ̀fẹ́ nìkankan. Tán bá ti rí ìyà tí ìyà yẹn bá ti dé, ìgbàgbọ́ wọn ò wúlò mọ́. Illa qawma Yunus. Only the people that enjoyed this, their faith benefited them. When they had seen the punishment, they are only the people of Yunus. Lamma amanu, when they believed, kashafna anhum azab al-khizy fil hayat ad-dunya. We removed from them the punishment of disgrace, the torment of disgrace in this present world. وَمَتَّعْنَاهُمْ إِلَى حِينٍ. And we permitted them to enjoy for a while. Ẹ̀wọ̀n tó bá ń sọ mí, àwọn adọ́run lóòótọ́, gbogbo ẹni tí ìyà Ọlọ́run bá ṣe tán tó bá ti dé sí, tó wá lóhun gbàgbọ́, ìwúlò fún wọn mọ́. If Allah decides to destroy a nation, they now want to declare their faith, it will be of no use. We have seen the example of Pharaoh. When he was drowning, that was when he declared, La ilaha illa alladhi amanat bihi banu Israel. Was it of use to him? No. Allah says, Illa qawma Yunus, except the people of Yunus alone. And what thing is, this tells us that we should not lose hope in the mercy of Allah. And anyone, no matter the amount of sin the person has committed, don't despair him in the mercy of Allah. No person should lose hope in the mercy of Allah. Am I discourage anybody from asking Allah's forgiveness? If you're wrong, only for long. As I know my belong. As I know Kuma Shekini, Kuma Torah origin. And you could to our who said, no, the origin from Allah Nikulia and Badi and Ledina Asra of Wala and Fusihim. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. To all my servants who have transgressed against their souls, what is kojala? لا تقنطوا من رحمة الله. Don't lose hope in the mercy of Allah. إن الله يغفر الذنوب جميعا. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá Allah lè forí rẹ̀ jìn. إنه هو الغفور الرحيم. Is the merciful and the forgiving. Is the forgiving and the merciful. Gbogbo ẹni tó bá gbogbo condition tí ó bá wúlé báyìí láyé, ẹni tó bá lóun ti ṣe Ọlọ́run, ẹ máa encourage náà ni kó máa tọrọ àforíjì. Torí pé kíni Ọlọ́run ló sa àwọn ìjọ Ànábì Yunus, Ọlọ́run ní ìtọrọ àforíjì wọn ṣe wọn láǹfààní. That shows that our iman as well, we should make sure that we are always renewing our iman. Iman ni wọ́n mẹ́jọ kó bàjẹ́.
Imani àwọn ìjọ Ànábì Yunus is what profited them and saved them from the punishment of Allah. We all know the story of Prophet Yunus. Please, I want us to revisit that story. It is in Surah Al-Anbiya, where Allah talks about Surah Yunus. It's there in Surah Al-Safat, about Yunus. Read about him. There's something interesting about that story. There is something interesting. Prophet Yunus himself offended Allah. Not that offense, he took an action before the permission of Allah. Allah chastised him for that. This is why he was made to be swallowed by the whale. And he spent a few nights there. But he didn't die. Allah says, if not that Yunus was amongst those who used to remember Allah always, he will have spent his eternity in the belly of the whale. Tí ìbá yẹ pé Yunus wà náà tí máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà ni, kò bá wà nínú ẹja àwọn kálíkì àmọ́ òfìdé, ikọ̀ Ọlọ́run sì ká. Inú ẹja àwọn ni Yunus ò bá máa gbé, kálíkì àmọ́ òfìdé, òní jáde kó mẹ́. Ṣùgbọ́n wà náà tí máa sin Ọlọ́run lójú méjèèjì ní gbogbo ìgbà. Ara ń tọ́lọ́run fi yọ nìyẹn. Kí ni sọ nígbà tó wà nínú ẹja? La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin. In tó ń wí nìyà, gbólóhùn tó ń wí nìyà, ní kan wí. Ọlọ́run sì fi ṣàánú ẹ̀. Ọlọ́run ní fastajabna lahu fanajjaynahu bil ghamm. We listened to him and we removed him from the sorrow. Inú ẹ̀ bàjẹ́, fanada fi dhulumat. He called, he cried. Fi dhulumat. In these layers of darkness in which he was. Dhulumatul layl, dhulumatul batnil hut, dhulumatul bahr, qahr al-bahr. Nínú òkùnkùn ló wà, òkùnkùn wọn ní inú òkùnkùn inú ẹja, òkùnkùn òru, òkùnkùn sàlẹ̀sàlẹ̀ omi. Mùsíbà ló fẹ́ lè báyàn tó lè tó lè yìí. Ìwọ̀n pariwo jọ́nà pé la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Kí Ọlọ́run wá wí, Ọlọ́run ní fastajabna lahu, a sì dá lóhùn. Fanajjaynahu minal ghamm, ayọ́kù lùsòrò. Wa kadhalika nunjil mu'minin. Bẹ́ẹ̀ láti máa láwọ́ gbogbo mùmìní. Rasulullah sallallahu alaihi wasallam pé wọ́n sọ fún wa pé da'watu Dhinnun. Àdúrà tó Dhinnun ń ṣe ẹ̀ntàn tó máa ń korúkọ ẹ̀ní Dhinnun. Ó ní Ànábì Yunus alayhi salatu wassalam. Fadhannuni idh dhahaba mughadiban fadhanna an lan naqdiru alayhi fanada fi dhulumat. Dhinnuni. Ànábì Yunus ní tó máa ń jẹ́ bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ń da'watu Dhinnun. Àdúrà tí Dhinnun tó ṣe nígbà tó wà nínú ẹja kò sí mùmínì kan tí ó ṣe pẹ̀lú ìgbàgbọ́ tọ́lọ́run ò ní yọ kúrò nínú ìṣòro. There is no mu'min, there is no believer that will say that dua of Dhinnun when he was in distress, that Allah will not rescue from his sorrow. Tó náà bá ti wà nínú ìṣòro, tó bá ti wà nínú ẹ̀ máa wí la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Gbogbo ẹ ti dojúrù tí wá mọ́ tó fẹ́ ṣe máa ó wá ka ìláyà máa wí tá Ànábì Yunus wíjọ́ kìíní àná. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ìntọ́lọ́n sí fún Ànábì Yunus yẹn, Ọlọ́run ó ṣe fún ẹ̀ náà. Kọ́lọ̀n kó ṣe dẹ̀kọ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kọ́lọ̀n kó yọ wá kó nú ìṣòro. Kọ́lọ̀n kó fi wá lọ́kàn balẹ̀. Kọ́lọ̀n kó fi sọ rẹ̀ sọ ní kọ̀ọ̀kan wa. Kọ́lọ̀n kó gbàdúrà ní kọ̀ọ̀kan wa. Kọ́lọ̀n kó ṣàmójú kúrò fún wa. Subhanaka Allahumma rabbana bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Let me quickly answer the questions here. Is it okay to pray witri in 3 or 5 with one salam? Yes. You can do your witri in 3 number, 5 number with one salam. The Prophet used to do it. But the best is to do it in 2s. 2, then you make your 3, 1. Can a Muslim eat food cooked for Christmas by a Christian relation or a neighbor? For Christmas. Allah says, "What the food of the people who were given the book before you is permissible for you. The Christians and the Jews, their foods are permissible for you, and it is general. So, you can eat their cooked food, but you must not ask for it. Those scholars are not in consensus on that.
Will Allah subhanahu wa ta'ala still punish people the way he punished people of Ad, Thamud, and Prophet Nuh? The way Allah destroyed people of Thamud, Ad, and Nuh, will Allah punish people like that again? No. Allah stopped that according to some verses in the Quran. Will Allah subhanahu wa ta'ala still test people like he tested Prophet Ayub? Yes. Allah can still test anybody as he did to Prophet Ayub alayhi salatu wasalam. May Allah grant us relief. If Prophet Yunus prayed, will he be alive till the day? Failed to pray, will he be alive till the day of judgment? If he failed to pray, will he be alive till the day of judgment? Somebody asked. Yes, he could be alive till the day of judgment. Allah says, وَلَوْلَا أَنَّهُ كَانَ مِنَ الْمُسَبِّحِينَ. Tí ẹ bá ṣe pàánà bí Yunus, ó wà náà tí máa ń ṣe kíni, tí máa ń bẹ wọn Ọlọ́run ní gbogbo ìgbà, tí máa ń sìn wọn Ọlọ́run ní gbogbo ìgbà. لَلَبِثَ فِي بَطْنِهِ إِلَى يَوْمِ يُبْعَثُونَ. Tó bá wà nínú ẹja ntálẹ́kì àmọ́ fìdí, tó fìdí ọjọ́ tọ́lọ́run ojú ògbẹ̀ jáde. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ tó bá wù Ọlọ́run. والله سبحانه وتعالى أعلم وصلى الله وسلم وبارك على نبينا محمد وآله وصحبه وسبحانك اللهم ربنا بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. إن الإنسان ليطغى أن رآه استغنى إن إلى ربه